praise the living Jesus. I just want to testify to the goodness of God in my life for divine favor. On Saturday, our landlady, he called from overseas. He said, we have some meeting together on phone. He now said, I'm just trying to cut the long story short. He now said, he want to increase the house rent. Everybody in the house was shouting. At the end of the day, he said, everybody was saying, economy, recession, everything. He now said, he knows. But by the grace of God, he said, even 2017, the year we have never even entered, we have never even spent at all. He said, from January to December 2017, that everybody in the house, that we are not going to pay any money. Praise the living Jesus. Amen. So, Dara, money sharing, Dara, Titemina, Ade, Emma Joe, me. I don't know if you're too much. Yeah, we pay only Tony Liang, Okio Kulumbe, Oba Kwan, Oba Shepadipa, Lori, and Rock Boom Boom. We pay and go by Yale Bill, Move Bolo, lay me, Shubobo in the breast in his hot year. All right, then you could do TB Shetong, Shubo Foni, Yano Julie Recon, Fumbo, Guarale, Tokitile. We pay Lord in 2017. Oun fun gbogbo won ni ile ofe titi di December na loruko Jesu ti e na yo di. Praise the Lord. My name brother Funsho from Ipaja. For what God did for me is so marvelous. I can see that this God in any function ahead of me, I never know failure. But when my father-in-law, I was there, and we were about doing the final something, just 2 Thursdays ago, I came here with burden in my heart. Even though at home, my wife started nagging, being restless, I assure her that, don't worry. This God we are serving never shame us. But to my surprise, the way I connected my God, he did it again. That he gave me surprising that no shame was experienced. Even though, I mean, with those participants to and fro journey, no evil report any sort. I praise the Lord for everything. Amen. What about a lot of resolution and people bound? What she share? What our man? A lot of cooking, do you tell one? Ṣùgbọ́n òkú àna wọn kan wà lọ́nà bí i Thursday méjì sẹ́yìn tó dàbẹ ni kódà pé ìtìjú máa dé ṣùgbọ́n àwọn fi ọkàn gbàgbọ́ gbé pé Olúwa yóò ṣe é bó ṣe máa ń ṣe pé lótìítọ́ Olúwa sí àwọn lọ wọ́n lọ láyọ̀ wọ́n bọ̀ láyọ̀ pẹ̀lú àwọn tó bá wọn lọ wọ́n sì dúpẹ́ pé Olúwa yà wọ́n lẹ́nu ìyanu tó kọjọ gbọ́n orí rẹ lónìí gbà tiẹ̀. Praise the Lord. My name is Mary Godwin Ofomi. He has been winning all for me. I'm here to thank God again for his deliverance in my life 3 weeks ago when our father was ministering. Already long time ago, I've been dreaming some bad dream, and that bad dream continued in my life. So when I give my life to Christ, I pray and that thing cut off. But recent, I saw it again and I was telling God, why is it that? I thought you said for when man being in Christ is a new creator. So I don't have to be seeing that bad dream again in my life. So God was telling me, some things that there are some sins in my life that I committed past before I give my life to Christ, and I have not begged him, I have not confessed to him, I have not done this. So he now give me prayer points that I should pray and ask for forgiveness. So I prayed the prayer and he gave me revelation. When I asked the meaning of it, he said he has started deliverance in my life. So could you believe the second day of that prayer God gave me? When I come here, our Father in the Lord also mentioned all that sins I've committed before to us. And I now remember that, our Father in the Lord used to tell us that when you don't confess your sin, the enemy will be accusing you. Exactly what God told me, that the God,
The enemy is accusing me. That's why I've been seeing that dream. So I thank God for the deliverance he gave to me. That day, our father and the Lord mentioned all, and he prayed for us, and God delivered me. I praise the Lord for his mercy in my life. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Please, if you claim you are born again, you have surrendered your life, it means you have confessed all the sins of your life and God has forgiven you. That is why you can now say, yes, I'm now a true child of God. If you continue with the Lord, God will not count those sins against you any longer, because you have confessed them, you have forsaken them, and it has empowered you to continue in righteousness and holiness. It is when you commit sins again that devil will be accusing you. Not the one you have confessed before you claim you are saved. It shall be well with us. I say it shall be well with us. Arabi radupe l'Olorun fun itura se na iwon pe Oluwa to on sile papataku lo wo ise o si gba won la o fun won ni idahun sadura re awon. Praise the Lord. My name is Zacchaeus Mary from Sango. I want to appreciate the name of God because he added another year to my year. My second testimony is that I always sells nearing vehicle side, but always God give me victory every time I went out for my sales. It was Monday when I was selling market. Even I was close to the place that I cannot even defend myself. And Mandizu was just coming. People are shouting, Yamande, Yamande. I just turn around like this. There's nowhere that I can even escape myself to. But I thank the Almighty God that God diverted the driver's hands to another side, and I was saved. Praise the Lord. Because I can see everything turning around for my favor. Thank you, Jesus. Amen. O dupe l'Olorun Oluwa fi kun ojo ori awon won si dupe pe ibi tawon tin taja debi ti oko tin lo to tin bo sugbon gbogbo gba l'Oluwa ma nda won si sugbon yi to sele laipe ijojo oko yi o dojuko won be ni pe yo gba won yo pa won sugbon l'Olorun ori oke yi o gba won loruko Jesu yo gba wa lagba tan. Praise thy Lord. Praise thy living Jesus. Oluwa mi ni temi tope Oluwa seun lati Baruwa inside. Mo gbe Olorun lati January titi di akoko yi. Mo gbe Olorun ga ninu aye omo mi, ninu aye mi, Oluwa o se. Mo yin Olorun logo. Mi o gbo mo lo hospital lati January titi di igba ta wa yi. Omo mi o gbe mi lo hospital. Mo yin Olorun logo. Mo fope fun Olorun tori to se, tori to tanu e duro titi lai lai ninu aye mi. Ope mi keji eto mi lowo oko mi Olorun ba mi gba lati bi 15 years to ti wa ni lo Ibo. Ko pe mi ko ranse si mi mi gbon kankan nipa mo wa dupe lowo Olorun losu to koja o ranti mi mo tu dupe lowo Olorun Olorun yo mi kuro laarin awon egugun gbigbe o de kole ayo fun mi Oluwa o se o. Praise thy Lord. Amen. Amo mi sabi what God did since January to this period over herself, over the family, the health wise, in every ramification. You also appreciate God that over the husband that have forgotten her for a good 15 years, God remember her for good, and the husband remembered her and gave her a benefit. And also God built a comfortable house for her. Praise the Lord. Mr. Oyeni Ranlati, Abeson Estate. Mo gbe Olorun ga lopolopo fun anu re lori aye mi, lori idile mi, papa julo lori mama mi. Tori pe Olorun fun won ni ore ofe o ka won ye pelu awon ti won ri anu gba ninu ise ranse baba lori awon ti o ni aisan bi ogun odun seyin won tin wu ko yen to je pe omo grandchildren grandchildren kerin o mo won mo to je pe o ni agbara ajo ti mo mu won wa bi awon ta jo joko gan wo mo wo pa omo ni se ka won bota mo ni e ma bota e joko awon yen na ni e ma bota ma me joko mo gbe Olorun ga yi pe tin ba ti en pe won lori phone bayi iko ni je ko le soro sugbon lati igba ti won ti
bere sini wa sibi bayi olorun de mu iko yen o mu lo patapata mo lo wo won ni jeta mo won ni ah mo ya won sin wudi mo ni ejo ya ma yi fo olorun kile nwu eyin to ja pe gbogba aladugo ti mo yin mo mo yin oba awon ba logo mo de dupe lowo olorun fun ise iranse baba lori oke yi mo gbadura loruko jesu e ma tese waju ise iranse won ko ni wo mi loruko jesu e ko wa de bi ere mo tun wa dupe lori aye mi tori pe olorun se mi lore nla ah baba olorun lo baba fun mi lopolopo ati mommy tori pe mo se aisan kan to ja wi pe o ye ko ti gbagbe mi lati bi osu karun seyin o ye ko ti gbagbe mi tipe tipe tori mi re ni ti iru nkan be yen se to ye pe osi tun wa lori ile alaye sugbon mo fi ogo fun olorun oba to wo mi san to wo mi se laanu to wo mi se lore to wa fi to da okan mi pada to mu mi wa laye laye mo gbe olorun ga ogo ni fo olorun loke orun amen amo mi substituting God for ramification blessing. He also appreciated God over mother that has been coughing for good 20 years and above, and even we do with her even acknowledge that mommy cough is around. But to God be the glory to the attendance on this mountain. God delivered this our grandmom from coughing, and God delivered our mommy also for a very terrible sickness that ought to have cost her life around within 5 years that had been suffering under this sickness. God delivered her, and she's appreciating God for all this. Praise the Lord. Oruko mi ni Esu Obade lati Peace Estate bi bayi wa yin Olorun logo lori aye mi iwa laye mi titi di oni ma ko rin 458 ese kini ati to keyin ma mi Olorun logo yin olura padare pogo poruko re titi lai oloto lohun saje pogo poruko re titi lai poruko re ga pogo poko re korin hallelujah titi lai poruko re ga pogo poko re korin isoluwa titi lai ki ahon mi tu lati pogo poruko re titi lai kemi lataye raye pogo poruko re titi lai poruko re ga pogo poko re korin hallelujah titi poruko re ga pogo poko re korin itoluwa titi lai mo dupe lowo olorun pe mo wa laye titi sin lati January ohun to oju mi rin emi ti mo ti ko ogun sile ti mi o kin logun mo tun lo gbe mo be ni lo se lo nwo si si awon mo te won te binu pe daddy igba to logun kini o se bayi mo igba to logun lo tun mi o le rin olu adam si paul meta mi o le rin a gbo kada ni mo lo ni mo dupe lowo olorun mo fi yin olorun ti won ba so pe mo le witness ya wo omo mi wa mo kan pa pe olorun wa laye sha ni to ohun alayo yen o nse to lagbara gan o nse to lagbara gan o n olorun fi wo mi san o dupe lowo olorun o fi olorun loko jesu o seun ma fi pipo soke le meje ma fi olorun logo amen so wa to re sha mo ni so to re okay. Our daddy is appreciating God for God did in his life. He appreciated God for preservation of life. He appreciated God that January to this time was so terrible, but to God be the glory, in all these turbulence days God kept our daddy alive. God restored his health. Not only this only, God gave our daddy grace to witness the wedding ceremony of the most greatest wedding he has ever celebrated in the family. More than this, God will do in your life in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sarah Okewole lati Baruwa Inside. Mo dupe lowo Olorun fun abo re lori mi ti mi o le fowo rara ti owo ti e le ra. Mo gbe Olorun gan tori ko jo lo to si mi o di mi mu omu mi duro. Idi ope mi pon amo ma so won ba ti mo le so. Lati 2 weeks ago esu gbogun
lati fi awon omo mi pa mi lekun lati fi omo mi pa mi lekun mo dupe pe ko je ki n padanu omo mi obirin kan mo yan Olorun logo toro wa lera lera ko je ki n padanu omo mi kan I bless the name of the Lord ko tun je ki koju mi ikan ko fo gbogbo nti mo so yi Olorun praise the Lord amen our mommy is asking God for God in our life. You have to go for preservation of life. You have to go for keeping the children, the grandchildren, and God giving our good health and perfect body. Eba mi ke hallelujah. Eba mi ni Jesus logo. Oruko mi ni Jeanette Babalola. Estate. Yakonde. Mo dupe lowo Olorun. Oba to ngbadura Olorun ori oke yi. O mu omo mi lo si po loyun o fi bi mo layo atalafia inu le gan lo tun bi omo ye si mo dupe lori oke yi o lorun omo mi lowo baba mi lowo Jesu e ba mi so pe Jesu o se le meta Jesu o se Jesu o se Jesu o se amen opo en ti kere ju e de pato to da fun Jesu yi amen Our mom is asking God for safe delivery of one of the children. We appreciate God that even not even to the hospital, she delivers safely right in her home. God shall grant every our pregnant one safe delivery in the name of Jesus. Praise God. Mowalati Uruko me Mary Adesanya. Mowalati command me my kebasi. Kati mwa dupe lowo Olorun fun ni pe ni oju kewa. I auntie mi o bere si pariwo pe awa sa fe soku mama wa mo ni owo po lowo mi won ni awa sa ma se won ba wa lati London ngba ti won de sa aba lo ngba ti mo fe ma lo mo wa si waju ota nbi mo wa si waju ota mo wa gbadura nbi mo wa mu omi alayo dani ngba ti mo wa nlo ti mo de garage mo wo moto mo wa mu omi alayo yen mo bu die sinu moto yen en to joko se gbe mi yen sa wo mi o gboju e mo ni olohun ma je ka rogun accident kin lo layo kin bo layo a de lo ngba ta don sa mi o sa mo bi olohun se gba gbogbo ogo yen to je pe ngba ti o ku o lati ma lo bo kan be si ri owo mo ri owo gbogbo yen wa nfun mi ni owo a de lo soku yen layo ngba ta wa nbo awon moto meji won wa kolura won o de gbana mo se te oku le re ngba ta wa de be sugbon awa o ni pin le gbogbo awon mo mi to wa lati bi to jin gbogbo wa la lo layo la bo layo e ba mi ke haleluya ke ba mi amen our mom is asking God for successful burial ceremony of her mother we appreciate God for God funding the funeral for her and God granting journey mercy to those that came far and near praise the lord mo dupe lowo olorun ori oke yi mo dupe fun igbala okan mi oruko mi ni Mrs. Adedeji lati Oluwaga mo dupe lodo olorun lati bi osu meji seyin bayi omo mi a pe mi ani ah mo mi e ma gbadura dada o wa ni foju sunkun yin o mo so sokan mi pe ah ogun tolorun ti se bi ma se lala yen bayi to fa fe mu ota mi bayi to ba fe mu mi bayi ma ko ri daddy won ki se ntele pa ki se ntele pa ah ngbo tun wa ni party won tun ni ah egbo nje lo sibe yen mo wa sare gbe onje yen kin gbe lo fun enton ni kin gbe fun daddy ko yojo ko gba onje yen danu lowo mi ni mo dupe lodo olorun olorun ti o je ki ya mi foju sunkun mi olorun ti o je ka omo mi foju sunkun mi olorun ti o je ki n sijo lo olorun ti o je ki koro wonu le mi mo tun dupe lowo omo mi lo sodo ore o wa ni a ore ore yen pe o se awon ami ohun ba o ba saya gbangba lo ba sa lo sibe pe ah eyan te mu yi ko n se eyan bayi ko n se eyan bayi o ba tun bo ohun na sile ba se mu sile bayi a bere lori adura mo dupe lodo olorun olorun ti o je ki koro wonu ile mi olorun ti o je sunkun lori awon omo mi won tun wa fi won sile layo atalafia won lati ma so fun won pe won jola omo mi le jola o omo mi le jola adura lo gba mo dupe lodo olorun mo yan olorun ba so pe jesu o se o amen our mom is asking God for God did that every dream, evil dream that ought to have cost her life, God did not allow it. God preserve her, and that preservation will continue in the name of Jesus. We also appreciate God that God favor one of the children at the custody of the Nigerian force, that God favor the child and also favor the friend. Today, favor of God shall never elude us in Jesus' name. Praise the Lord! Oruko mi ni Mrs. Akinlola ti Paja.
Mo dupe lowo Olorun pe Olorun o je ki ewedu 50 naira ko pa omo mi ata omo omo mi. O sele pe omo mi pe mi o so fun mi o ni pe ohun gbe ewedu kana lale pe ori gas lo de gbe si o ni bo n se wonu le lo niyan ohun wa gbagbe san. O ni eko na ko yen ko jiun ni ko yen wa nti ohun bayi bo n se n lo gogogo to n ja ti sitting room awon bayi. O ni fi ti bole ewedu to n gbe kana o ti di eburu. Pot gan ti pon na n sare pa na. O ni grandma pe ki ni nkan to ti hun yen na mo ni o mo pe Jesu lo ti e ipe ko wa lowo nkan to nsele mo dupe lowo Olorun pe mi o loju ekun mi o lere ka o se won pe mi pe e wa wo mo e ata won mo me won ti jona sile e ba mi so pe Jesu o se o ide ari mi keji ni pe mo dupe lowo Olorun pe lati January wa o se o baba mi o loju ekun mi o lere ka o se o layo layo le mi atebi mi wa o lati January wa o se o baba Jesu o se o. Praise the Lord. We want to give opportunity to every one of us that have come out to give testimony. Let us just cut it short. If we have song or whatever to sing, let's reserve it till after the testimony, and it shall be well with us. Praise the Lord. Our mom is appreciating God for what God did in her life. I appreciate God that God vindicated, saved the children, one of the children and the grandchildren from fire outbreak. And secondly, I appreciate God that God preserved her life from January up to today. Praise the Lord. Oruko mi ni Oluwa Funmilayo. Olonade. Mo n gbe ni Ayobo. Mo dupe lowo Olorun tori pe o da mi si lati January titi di akoko yi. Tori pe mi o mo pe mo le di ojo oni, mi o mo pe mo le ri December yi. Lori aisan to le to lagbara ju mi lo sugbon olorun wa laye sibe o mu mi ri December ni ayo ati alafia o fopo si iku o faso ofoya Jesu o se o. Amen. Our mom is appreciating God for great healing and deliverance from death, that she was infected with a great sickness that ought to have claimed her life, but to God be the glory. God preserve her and gave her testimony. Praise the Lord. Praise the living Jesus. I want to appreciate God for my family, Mrs. Oyegunle from Agege. I want to appreciate God for what God did in my marriage. Yeah, 2 days ago, we celebrated 9 years. And I want to appreciate God that for his faithfulness upon my kids, my husband, my life. And again, I want to appreciate God three weeks ago, I forgot to lock my shop. And there's a lot of breakage around. Every day, TV will come and break people's shop. But I want to thank God that God kept my shop. It was the watchman men that locked it. And I want to appreciate God about 2 Thursdays ago again. The government people came to lock the place. And I was in church. They were calling my number, I just off it. So I now told God that, Lord, before I get there, let them open it. By themselves, they just came and opened it without paying cover. I want to appreciate God for everything he has been doing for me. Praise the Lord. Amen. What call Olorun pe Oluwa fun won lori ofe lati sajoyo odun mesan ninu igbeyawo awon o po omo mo o po oko mo o po awon na mo fun rara won o dupe Olorun pe awon gbagbe lati ti ile ibi tawon tin taja ni bi Thursday meji seyin sugbon Olorun lu awon olode won ti ko je ka awon le ku won leru lo o dupe pe awon ijoba ti ibi taja won nigba tawon wa ni ile josin sugbon Olorun roke pada lo ba won laisan owo kankan won si se lofe iyanu meriri to ti riri losu yi yo sele si wa. Praise the Lord. Oruko mi ni Ebenezer Kolawole Akinbule lati Asipa Ayobo. Eri mi re o ninu isin akoko ta se ni October iru eleyi October 3. Baba wa ko gbogbo awa okunrin sita ni gbangbanbi. Won se sin o yato si ba se se sin tele. Baba wa se wa so pe awa meta loku ti Oluwa ti so di alaye ninu isin e. Emi o de ma pe mo je kan ninu awon oku en nigba ta wa se tan mo kunle mo gbadura ojo keji mo lo si ilu mi Londo mo fe lo siku iya iyawo mi ni on Sunday 6 mo de banke ma mo nbo lati Lesa be lo kada se jade si mi niwaju mo wa rin o bo sori whiskey o subu mo gbe rin lo ko bo si waju Olorun ba mi japa sapa otun bo wa wa nu eje mo wa lo park ti bi ta tin ta omi nbe mo de pada tori mi ma bi ti break wa tele bi mo je debe pe e ba mi gbe gbogbo ilu ba ke ma awon boys kan gbe petrol ni won ni kan sun mi na
ati moto gbogbo won be si jagi won agbe eni to wa nu eje won fe sunmi na ni gbogbo won parapata ilu daru emi nikan mo wa nbe bo lo asese won olodun ba ba mi ba ko so won won ri mi sun oni e won se discharge e lojo tuesday tan de da moto mi pada fun mi police station ni mo wa yan olodun logo so tope soro re o tope amen and baba our father's submission God what did in his life that October 3rd yeah that our father and the Lord brought all the men out and said three dead bodies in minutes the God have cancelled it. October 6th our father traveled, he had a collision with an Okada man, almost dying, to God be the glory, but God saved the Okada man. But instead of people around to rescue the Okada man that is in blood, they were about to burn our father and the vehicle. But to God be the glory, God intervened. Our father is alive, the vehicle is alive, the Okada man is alive. Oruko Jesu ota oni ko bae. Oruko mi ni Mrs. Tonte lati Onihale Agoro. O ti to bi ose meta ti mo ti fe jeri, but n ba ti de bi won ma ti pale mo to ran tete ri okada de. Nkan t'Olorun se ninu aye mi ni pe nigba ti Satani n gbe awon ala kan wa to n mu awon omo mi lo fun agutan bi pe pa ni ona sugbon won si ni tosi mi o ma wa mu photo won ma wa mu omi alayo ti mo n ra ma wa ni mo se soro ojo meje ma wa ma bu omi alayo yen si ni ago kankan oru ma ma se prayer yen gbogun yen se n le to mo dupe lowo Olorun so mu lati jeri ni waju Olorun pe Oluwa seun amen. Our mommy is appreciating God over the children that oftentimes he had dreams that almost all of them ought to be destroyed by the enemy. But through the use of the prayer water and their pictures in her hand, wherever they are far away, she uses this water and God has vindicated those children. The writer is appreciating God for what God did. He appreciated God that he traveled twice and God kept the head of this writer and God kept the writer alive. The writer has also God that from January to December, God has been faithful to this writer. But the Lord will pray and warn you, let me do Lord, you pull up my law at Abomo, also for me, I love you. This writer has appeared in God for deliverance from spirit husband. That every of the deliverance sections the writers has undergone that were to no avail. But right here on this mountain, God delivered this person from the spirit husband. After deliverance here, he saw the spirit husband in the dream, and the spirit husband could not move closer. The angel chased the spirit husband away. Everything that will make this spirit husband come back, God will destroy them in the name of Jesus. And the writer is up to 50 years that the spirit husband has prevented her to be pregnant. And I know this year, God will perfect all that concerns the writer in the name of Jesus. But the Lord will say, nípa gbogbo ibi tán ti lọ pé wọ́n ṣe ìtúsílẹ̀ sí ìsọ̀hún kò sí ọ̀nà àbáyọ ṣùgbọ́n lórókè yìí olúwalẹ̀ ọkọ̀ ọ̀run jìnà ó sì tún fún wọn lóyún ayọ̀ bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù. This writer is appreciating God for guidance and protection over the family throughout the year of 2016. And the writer secondly is appreciating God over the children tuition fee that God miraculously paid. Wọ́n dúpẹ́ lọ́lọ́run pé olúwapá àlọ́ àtàbọ̀ àwọn ọmọ ó sì pèsè fún àìní àwọn ní gbogbo ọdún yìí ó sì san owó iléèwé àwọn ọmọ àwọn níléèwé ó yà wọ́n lẹ́nu mo mọ̀ pé ó ti yà ọ́ náà lẹ́nu àbò lẹ́rìí èmi lẹ́rìí ṣùgbọ́n mo fẹ́ kọ́ lórin bóyá tó bá tọ́ sí ẹ o lè bá mi kọ orin náà torí ẹ̀rí mi pọ̀ mo mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ju kí n kàn fi kọ́ lórí wípé ore tí bàbá ṣe òhòjọ́ mi lójú ore tí bàbá ṣe ó yà mí lẹ́nu bàbá olóore o mo wí pé bàbá olóore ọpẹ́ ló yẹ ọ́ jàre lórí ìdílé wa lọ́kọ̀ọ̀kan wípé ọpẹ́ ìyìn ni fún ọ bá olóore. Praise the living Jesus. Ejeka in Jesu. Alaye. Has God done anything for us? Njoluwa disun kon fu abi. What we are going to do is just to bless him.
you will thank him. How do you call the for all the testimonies we have had, for the testimonies you will have today, so start blessing the name of the Lord. Thank him, thank him, thank him, thank him, thank him, thank him, thank him. Bless his holy name. And as we are thanking him, you are having testimony already. In Jesus' name we pray. Loruko Jesu nati badura. In Jesus' name we pray. Loruko Jesu nati badura. Remember Jehoshaphat was praising the Lord. What happened? Paul and Silas, they were praising the Lord. What happened? Paul and Silas, kono on dupe ninu tubu kiloshele. As we have praised the Lord this morning. Ba se dupe Olorun lowuro yi. And you are here with your faith. Tas wa ni pelu igbagbo wa. You will have testimony. How leri ayo. I say you will have testimony. How leri ayo. Father, we thank you very much today. We are grateful unto you because you are a faithful God. You are a merciful God. All this you have done for us on this mountain, out of your love, out of your mercies. Father, accept our praises in Jesus' name. We want to continue to praise you. And that is why this day, that we are here before you, the first day of this last month of this year, each and every one of us present here today, testimony will not cease in our lives in Jesus' name. Thank you, Jesus. In Jesus' name I pray. Praise the Lord. Praise the living Jesus. I hope you are here with your let's be seated. The ministration this morning may be a little bit different from the past. Our sister will come up now. She will minister to us. And among the workers today, when we were praying, I told them that if you don't despise the instrument that the Lord will use today, that we will have testimony. If you don't look down, but you are looking at God, and you are listening to the word, before you even leave this place today, it's going to be testimony galore. And you shall be well with us. Okay. Sorry. Sister praise the Lord. Our wonderful twin sisters will minister to us before our sister comes up. Olorun baba lola o alagbara lo je Olorun eda o laropin o nise iyanu ni mo gboshuba fo Olorun ori oke yi alagbara lo je o Olorun mi Olorun baba lola o alagbara lo je Olorun eda
karun eda o laropin o onise iyanu ni mo gboṣoba fo lorun ore oke yi alagbara ni alagbara lo je o olorun mi olorun mi olorun baba lola o alagbara lo je alagbara ni olorun eda o laropin o onise iyanu ni onise iyanu ni o mo gboṣoba fo lorun ore oke yi alagbara ni alagbara lo je o olorun mi ani olorun baba lola o alagbara lo je olorun eda o laropin o onise iyanu ni mo gboṣoba fo lorun ore oke yi alagbara lo je o olorun mi mo le confirm olorun baba lola o mo le confirm olorun omo lewa o ni bi gbogbo awada ko rara olorun mi ma tobi lo apara ko apara ko olorun mi ma tobi mo le confirm re o olorun baba lola o olorun baba lola o se o olorun omo lewa o ni bi gbogbo awada ko olorun mi ma tobi loba apara ko olorun mi ma tobi yeye mo le confirm olorun baba lola o mo le confirm olorun omo lewa o ni bi gbogbo awada ko rara awada ko olorun mi ma tobi loba apara ko olorun mi ma tobi yeye mo le confirm olorun baba lola o mo le confirm olorun omo lewa o ni bi gbogbo olorun ayeraye awa iyologo baba olorun ayeraye awa iyologo baba ani iyologo baba laye wa ani iyologo baba laye wa o se o olorun ayeraye ologo baba olorun ayeraye awa ologo baba ayin ologo baba laye wa ayin ologo baba laye wa o ani olorun ayeraye awa ologo baba olorun ayeraye awa ologo baba ayin ologo baba laye wa ologo baba laye o se o baba laye laye awa ologo baba o se olorun laye laye awa ologo baba ayi ologo baba laye wa ayi ologo baba laye wa o olorun laye laye awa ologo baba o se o ologo baba ayi ologo baba laye wa o ayi ologo baba laye wa o ope maye o ope maye o ibi maye o araba ribi ti olodumare ye ope ye o o se ope maye o Oh, my God.
Praise the Lord. A duro pe yen titi di ipari osu yi a tun da ninu odun to nbo. So let our sister now come up. Praise the Lord. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Praise God. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. I want to appreciate God for giving us this opportunity to be alive in the land of the living. Mo fẹ́ fi mo remi han si Ọlọ́run pe o jẹ ki a je alaye ni ori ile alaye. To see the first Thursday in the month of December. Lati mu wa ri Thursday akoko ninu osu kejila. Many have gone, many are in the mortuary. Ọpọlọpọ lo ti lo, ọpọlọpọ lo wa ni mortuary. But God kept us alive today. Ṣugbọn Ọlọrun pa wa mo ti di akoko yi. It's not that we are too holy or we are righteous. Ki ṣe iwa mimọ wa tabi igbe aye ododo wa ni. It's by his mercy and by his love. Nipa ore ofe ati ife re ni. That you are alive today. Ni o mu wa wa laye loni. I greet everybody, happy new month in Jesus name. Mo ki gbogbo wa pe a ku osu tutun yi o. Now we want to look at a topic given out to us. Abayi a fe se agbeyewo akori oro Olorun. Title: Who is God? Ti o so wi pe ta ni Olorun. Do you know the God you are serving? Nje iwo ti le mo Olorun ti o nsi bi? Do you know that the God you are serving can do all things for you? Nje o mo wi pe Olorun to nsi o le se gbogbo fun o? Do you believe in God? Nje o nigbagbo ninu Olorun bi? Or do you serve him with carnality? Abi o nsi ninu ara? We are going to look at the book, at the Bible, what the Bible tells us that who God is. A lo ṣàgbéyẹ̀wò rẹ̀ nínú Bíbélì ẹni tí Ọlọ́run jẹ́ gan. We are going to open our Bible to John 4:24. A wo ìwé Jòhánù orí kẹrin ẹsẹ̀ kẹrìnlélógún. God is a spirit, and they that worship him must worship him in spirit and in truth. Ẹ̀mí ni Ọlọ́run, àwọn ẹni tí ń sìn kò lè ṣàìsìn nínú ẹ̀mí àti ní òtítọ́. Praise the Lord. Hallelujah. The Bible says God is a spirit. Bíbélì wípé ẹ̀mí ni Ọlọ́run. That we cannot see him. Wípé a kò lè rí i. Then the question here for us now. Ìbéèrè yìí tí wọ́n wá jẹ́ tiwa báyìí. Are we serving God in truth and in spirit? Ǹjẹ́ àwa ń sin Ọlọ́run nínú ẹ̀mí àti ní òtítọ́ bí? As the Bible said. Gẹ́gẹ́ Bíbélì ti sọ. Or are we serving him with carnality? Tàbí à ń sin nínú ara? We should ask ourselves this question. Ó yẹ ká wá bèèrè àwa léèrè ìbéèrè yìí. Because I'm going to rush this message because of our time. À nítorí àkókò wa, màá ṣe ní kánmọ́nkánmọ́n. Who is God? Ta ni Ọlọ́run? Who is God to you? Ta ni Ọlọ́run sí ọ? Let's open our Bible to Exodus chapter 3 verse 14. Ẹ jẹ́ kí a ṣí Bẹ́lí wá sínú ìwé Ẹ́sódù orí kẹta ẹsẹ̀ kẹrìnlá. Ìwé Ẹ́sódù orí kẹta ẹsẹ̀ kẹrìnlá. And God said unto Moses, I am that I am. And he said, thus shalt thou say unto the children of Israel, I am, has sent me unto you. Ọlọ́run sì wí fún Mose pé èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé báyìí ni kí o wí fún àwọn ọmọ Israel pé èmi ni ó rán mi sí yín. Praise God. Hallelujah. God said is I am that I am. Ọlọ́run sọ pé èmi ni tí ń jẹ́ èmi ni. That means he's the God of all flesh. Eléyìí tó túmọ̀ sí pé òun ni Ọlọ́run gbogbo ẹran ara. He's the God Almighty. Òun ni Ọlọ́run alágbára. He's God Almighty in your life. Ǹjẹ́ Ọlọ́run alágbára wà nínú ayé rẹ bí? Do you know him as I am that I am in your life? Ǹjẹ́ ọmọ Ọlọ́run yìí gẹ́gẹ́ bí èmi ni tí ń jẹ́ èmi nínú ayé rẹ? Let's open our Bible to Praise God. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. Is God Almighty in your life? Ǹjẹ́ Ọlọ́run alàyè wà nínú ayé rẹ bí? Let's open our Bible to John 3:16. Ẹ jẹ́ kí a ṣí Bẹ́lí wá sínú ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún. It's a popular verse for every one of us. Ó jẹ́ ibi gbajúgbajà fún ẹnìkọ̀ọ̀kan wa kí àwa elédè Yorùbá kí a máa fọkàn wa bá a lọ. For God so loved the world that he gave his only begotten son that whosoever believeth in him should not perish but have everlasting life. God is a God of love.
Olorun wa je Olorun ife. He loves everybody. Gbogbo eniyan kankan ni o feran. That's why he sent his only son Jesus Christ. Eredi lele to fi ran omo re kan ojo ti se Jesus Christ. To come and die for us. Lati wa ku fun wa. Now, do you accept Jesus Christ in your life as your Lord and personal Savior? Bayi injo sile ti gba Jesus gege bi Oluwa tolugbala re. Do you even appreciate what God did for us by sending his son for us? Injo sile fi morere mo si Olorun nipa on si Olorun se fun wa nipa fifi omo re fun wa. Jesus Christ have come and die. Jesus Oluwa ti wa o si ti ku. He will not die again. Ko le ku le iku ekeji mo. His second coming is to come and take those that are ready. Ekeji ti pada bo re lelekeji yo wa lati wa mo awon to ba se tan. Now the question is, are you prepared for his second coming? Ibere na ni pe ipada bo Jesus lelekeji je wa ti le mura sile o pe sara re sile fun. God loves everybody. Gbogbo eniyan pata ni Jesus fe. He sent his only son for us. O ran omo re kan so si wa. To come and die for us. Lati wa ku fun wa. Remember the title of this message. Eran ti akori oro ti oni. He said, who is God? O wi pe ta ni Olorun. Who is God in your life? Ta ni Olorun ninu aye re. You see God as a man in your life? Injo ri Olorun gege bi eniyan lasan ninu aye re bi. Or do you see him as your house boy? Tabi o nri gege bi omo to le ma pe ranse kaakiri. Do you see him as the one that can provide all your needs? Inje iwo nri Olorun gege bi en to le pese gbogbo aini re. God is Jehovah Jireh. Olorun ni olupese. Our great provider. Oun ni olupese wa ti o ga julo. We are going to confirm it in Genesis 22. I fi dire mule ninu we Genesis ori kejile ni ogun. Verse 12 to 14. Ese kejila si kerinla. Genesis chapter 22 verse 12 to 14. Iwe Genesis ori kejile ni ogun ese kejila si ikerinla. And he said, lay not thy hand upon the lad, neither do thou anything unto him. For now I know that thou fearest God, seeing thou hast not withheld thy son, thy only son from me. And Abraham lifted up his eyes and lived, and behold, behind him a ram, caught in a thick by his horn. And Abraham went and took the ram, and offered him up for a burnt offering in the instead of his son. And Abraham called the name of that place Jehovah Jireh, as it is said, to this day, in the mouth of the law, it shall be seen. Praise God. Hallelujah. We can see that God tests Abraham. To check the faith of Abraham. Now I bring it down to ourselves. As a father. Gege bi baba. You don't have a job for some times. Oh, ni ise fun igba die. And you have been praying for God for a job. O si tin gbadura si Olorun fun ise. And God grant you a job. Olorun wa fun o ni ise yi. Then a prophecy now came to you. Asotele wa to wa pe. That your first salary should render it to God. Wi pe owo to koko wo osu akoko pe ko fi lele fun Olorun. How will you feel? Bawo ni yo se ri ni ara re. Do you not see God as God is a wicked God? Ijo ni ma ri Olorun gege bi Olorun ti o buru jayi. We can see in the life of Abraham. Ale re le ninu aye Abraham. God tested Abraham to sacrifice his only son Isaac. Olorun do Abraham wo lati fi omo bibi re omo kan soso si re pe ko fi sile fun ohun. As a burnt offering. Gege bi ebo. Abraham obeyed God. Abraham gboran si Olorun. And in return, God bless him. Ati leyin reyin Olorun buku fun. Now if we obey God. Ti awa na ba gboran si Olorun. We look at the book of Deuteronomy 28 verse 1. Ti aba wo ewe Deuteronomy ori keji din ni 30 ese ikini. And it shall come to pass, if thou shalt hearken diligently unto the voice of the Lord thy God, to observe and to do all his commandments, which I command thee this day, that the Lord thy God will set thee on high above all the nation of the earth. Praise God. Hallelujah. If we obey God, see our backbone of Olorun. God is born to bless us. Olorun o di dandan ki Olorun ko buku fun wa. Because obedience bring blessing. Nitori pe igboran a ma mu ibuku wa. Abraham obeyed God. Abraham gboran si Olorun. And in return, God blessing. Leyin re yin Oluwa buku fun. You as a father, as a mother. Iwo gege bi baba tabi mama. Are you obeying God? Nje iwo gboran si Olorun bi? Are you living a life of obedience? Nje n gbe igbaye gboran. You can deceive everyone. O le tan opolopo awon eyan je. But you cannot deceive God. Sugbon ko le tan Olorun je. Who is God in your life?
ni Olorun je ninu aye re? Are you serving God in truth and in spirit? Nje an sin Olorun ninu emi ati ni otito? Because the Bible says, tori pe Bible ni wi pe, those that know their God they shall do exploits. Awon ti o mo Olorun won wo sise agbara. Then do you know your God? Nje o mo Olorun re bi? If you want to do exploits, ti o ba fe sise takun, you must know who God is. O gbodo mo eni ti Olorun je. You must sacrifice all your time for God. O gbodo jowo ki o fi ara re ko bi gbogbo akoko re ji fun Olorun. You must go and preach God to the life of people. O gbodo lo lati waasu Olorun fun awon eniyan. And you must live a holy life. O si gbodo gbe igbe aye wa mimo. We can see what is going on in this nation. A le ro to nsele ni orilede yi. There is scarcity of food money. Awon gogo onje ati owo wa. But there is no peace in this world. Tori pe ko si alafia fun aye mo. Jesus said, come unto me all ye that labored. Ah Jesus Oluwa pe wa si odo mi gbogbo eyin ti en sise. And I will give you rest. Emi yo si fun yin ni isinmi. It's only in Christ you will find rest. Ah ninu Jesus Christ nikan lo ti le ni isinmi. Because there is no peace in this world. Tori pe ko si alafia ninu aye yi. We can see what is happening now. A le ri ohun to sele bayi. Maybe you don't have money today. Boya owo po die lowo re. Maybe you don't have food to eat. Boya ko si ounje fun lati je. Don't give up your hope. Ma se so pe o ti tan fun o. God is sitting in the throne. Olorun si wa lori ite sibe. Because the Bible tells me that. Tori Bible mi so fun mi pe. He say weeping may last at night. O ni ekun le pe di ale kan. But joy comes in the morning. Sugbon ayo nbo ni owuro. Your joy has come in Jesus name. Ayo re si ti de ni oruko Jesus. Before the end of this year. Ki odun yi ko to pari. The God will fill your mouth with testimony. Olorun yo kun enu re pelu eri. There shall be joy in your life in Jesus name. Amen. We shall all live to celebrate in Jesus name. Gbogbo wa la oye lati se ajoyo. We will not cry over our wives, over our husband, over our children in Jesus name. Ni so kun lori awon omo lori oko lori aya wa lori Jesus. All of us will be in good health to celebrate this year in Jesus name. Gbogbo wa ni awa ni alafia pipe lati se odun yi ni oruko Jesus. And I pray for every one of us here. Mo si gbadura fun enikankan wa to wa nbi loni. That there shall be open doors in our lives. Wi pe ilekun re ilekun yanu yo si fun wa. Divine favor shall be our portion. Oju rere ati oke wa yo je ipin wa. Divine prosperity, divine protection in the name of Jesus. Agbo Olorun sere Olorun yo je ipin wa. Sickness will never see us in the name of Jesus. Aisan kan ki yo wa si ago wa loruko Jesus. We will not cry in the name of Jesus. A o ni so kun loruko Jesus. Sorrow will be far from us in the name of Jesus. Amen. And at the last day we shall all reign with Christ in the name of Jesus. Leyin oreyin a o ba Christ joba ni oruko Jesus. Please let's work on our salvation. E je ki a ise lori igbala okan wa. Because whenever we are eating we are celebrating. Tori pe nigba ta ba n sajoyo ta n je ta mu. We should always remember that one day the trumpet will sound. E je ki a ranti wipe ojo kan bo ti ipe yo dun. We should not forget the last day. Ki a ma se gbagbe ojo ikeyin. We should be asking God for grace and mercy. Ki a ma bere ni orekore ore ofe ati anu Olorun. And I pray the grace of God will be sufficient in our lives in Jesus name. Mo si gbadura pe ore ofe Olorun yo to fun wa ni oruko Jesus. And on the last day we will not found wanted in the name of Jesus. Ni ojo ikeyin a ki yo di awasi ni oruko Jesus. We have known the God we are serving now. A si mo ru Olorun ti awa nsin bayi. He's the God of all flesh. Oje Olorun gbogbo erun ara. There is nothing too hard for him to do. Ko si ohun to le fun lati se. He's the God that make where there is no way. Ohun ni Olorun to nlana nibi ti ko ti si ona. He's a mighty God. Oje Olorun alagbara. Before I'll round up my message. Ki n to pari oro Olorun ti mo so. I want to render this song to God. Mo fe korin layi fun Olorun. What a mighty God we serve. What a mighty God we serve. Hallelujah. Heaven and earth adore. Even angels bow before Him. What a mighty God we What a powerful God, what a mighty God we serve, hallelujah, what a mighty God we serve, hallelujah, heaven and earth adore. Oh,
oro Olorun laworẹ. When somebody who you are supposed to hear, please take this because you cannot see physically. You see, some people like that, they used to go about begging. Even when they come to the house of God for need, when they ask them to pray, they would not like to pray. They said, we have come to seek for money. But in our own case, she has given her life to Christ. All these Bible passages, she herself, God himself, dictated to her. There is no physical assistance at all. Not that somebody dictated to her, or somebody said this is. So what a challenge to you. Iru ipenija nla wo ni eleyi gbogbo ese bibeli si arabirin wa so yi olorun fun ara re ni o ba soro ti o ti fun awon ese bibeli yi ogodopo odun fun awon eyan be won wa tinu ile ijosun ari pe ki won gbadura won ni rara awon gbadura won ni awon fe. Somebody in that condition see emphasizing on holy living and heaven. Hey, what a challenge. Somebody in that condition see emphasizing on holiness and heaven. What a challenge to you. Iru ipenija nla wo ni eleyi fun o. Irufe to wa niru ipenija bayi to si n tenu mo ile ki a ma le gba ijoba Olorun ati ije aye iwa mimo nje ki se ipenija fun o bi. Telling us that God about God who is omnipresent and omnipotent. O sọ fun wa irufe ti Olorun je ike Olorun ni o le so gbogbo o wa nibi gbogbo o si ni Olorun gbogbo. God who knows all things and who can do all things. Olorun ti o mo gbogbo to si le so gbogbo. What a challenge. Iru ipenija lawo re. Are you not ready to give your life to him? Ije iwo gan se to lati gbaye re fun bayi. To this great God who knows all things and who can do all things. God of possibility. He knows your condition. He knows what you are passing through. Are you not? Why not give your life to him today? He can do all things. He knows it and he can do all things. Are you not ready to give your life to him? Make up your mind. God has used us to bless you. To bless you, that is true. And you should believe that prayer must be answered. You must believe that prayer God must answer. He has blessed us. And God is bound to answer that prayer. It's a must. Because the message is prophetic. It's not just mere head knowledge. Because physically, she cannot read the Bible. God himself dictated everything to her. What a challenge to you. It should be a challenge to every one of us. Yes. Ipenija lo je fun enikankan wa. Oloju oriran o le rin ṣugbọn sibẹsibẹ ojoko o n ṣe aniyan o le wa si church o le wa si ile oluwa o le gbadua o le ka bibeli o sọ pe owo pọ lọwọ onisoro what a challenge. Challenge is it to us? You have your eyes, you have everything concerning your life. You keep on complaining that you did not come to the church of God because you don't have money, because you lack. What a challenge. It's because she knows that God that she's serving, and she's challenging you with that message this morning. Nítorí pé ọmọ Ọlọ́run tí ó sìn, ó wá ń pè níjà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ó gbọ́ láàárọ̀ yìí. And I can show you that our God. That God of our sister will surely meet with you this morning. Mo fẹ́ fi dá lójú pé Ọlọ́run tí arábìnrin wa sìn yóò bá pàdé láàárọ̀ yìí. I can assure you. Mo lè fi dá lójú. I can assure you. Mo lè fi dá lójú. There shall be special work of miracle in your life. Àkànṣe iṣẹ́ mi, iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. You will surely meet with that God this morning. Ọlọ́run.
ọlọ́run yìí yóò bá padà lónìí. I can assure you. A mọ̀ fi dá ọ lójú. Talk to him right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Say Lord. Sọ fún ọlọ́run. I believe you. I believe you. Mo gbà ọ́ gbọ́. I know you can do all things. Mo mọ̀ igi ọdẹ ṣe ń gbogbo. It's no impossibility with you. There is no impossibility with you. Kò sí kò ṣeéṣe ní ọ̀dọ̀ rẹ. You are God of Abraham. Ojú ọlọ́run Abrahamu. God of Isaac. Ọlọ́run Isaaki. God of Jacob. Ọlọ́run Jacobu. And the God of that our dear sister. Àti ọlọ́run arábìnrin wa yìí. We surely answer you this morning if you believe. Yóò dá ọlọ́run lónìí. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. I can assure you. Mo fi ń dá ọ lójú. Oore ka sáré kò sókò gbòsídà. Ra oore ka sáré kò sókò gbòsídà. Ere ke kúri ka sáré kò sókò gbòsídà. Oore ka sáré kò sókò gbòsídà. Ere ke kúri ka sáré kò sókò gbòsídà. Ere ke kúri ka sáré kò sókò gbòsídà. Ere ke kúri ka sáré kò sókò gbòsídà. Ra oore ka sáré kò sókò gbòsídà. Talk to him this morning. Talk to him. Talk to him. Talk to him. Talk to him. Talk to him this morning. Talk to him. Bá a sọ̀rọ̀ láàárọ̀ yìí. Talk to him. Talk to him. Bá a sọ̀rọ̀ láàárọ̀ yìí. Talk to him. Talk to him. Bá a sọ̀rọ̀ láàárọ̀ yìí. Talk to him. Talk to him. Bá a sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kórika kórika sírí kò sókò bí ṣídà. Ereke kórika sáré kò sókò. In Jesus' name we pray. Amen. Open your eyes. La ojú rẹ. In those days. Ní ìgbà yẹn. During the days of Baba Badare. Ní àkókò Baba Badare. In National Stadium and Lagos State Stadium. Ní ibi tó ti ń níbi pápá ìṣeré ti National Stadium. And some other places. Àti àwọn òmíràn. Ibadan, Lagos and so many other places. Ní ìlú Èkó, ní ìlú Ìbàdàn àti gbogbo bí. She just called at time without pray. He will say all the witches and wizards, all the familiar spirit members, court members, come outside. Láì gbàdúrà yóò kàn sọ pé gbogbo ẹ̀yin oṣó ẹ̀yin àjẹ́ ẹ̀yin èmèrè gbogbo ẹ̀yin ṣe wà nínú ẹgbẹ́ ògbóni kan tàbí èkejì ó yá ẹ̀ jáde wá. And they'll be rushing out. Wọ́n á sì máa sáré. And they'll be rushing out. Wọ́n á máa sáré jáde. He said, give them microphones and let them begin to confess. And they begin to confess. Ó ní ẹ fún wọn ní mic ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ni máa sọ tẹnu wọn oníkálukú á sì máa kà bòròbòrò. A lot of them will confess until we are tired. Gbo ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní kà títí gan agara fi dá wa. And begin start to minister deliverance to them, those that are ready. A sì bẹ̀rẹ̀ sí ní àwọn tó bá ṣetán láàrin wọn, a bẹ̀rẹ̀ sí ní ṣètúsílẹ̀ fún wọn. Whether physically. Tó sì jẹ́ pé nípa ti ara. Doesn't see anything at all. Bàbá ò rí nǹkan kan. What a great man of God. Irú ìránṣẹ́ Ọlọ́run láwo ni eléyìí. But these days. Ṣùgbọ́n ní àkókò yìí. Those that are fast. I'm having similar challenges. Irúfẹ́ àwọn tó nírú ìpèníjà bíi ti bàbá. They will say, please, house rent, this and that. They be complaining. They want people to begin to donate for them, rather than give their life to that God, who they profess to believe, and God will lay hands upon them and begin to do them mightily. At the same time, you to say, my this our dear sister, say, look. You are not created a beggar. God has a purpose for life. She came here as a strong Catholic. She said the only passage of scripture she knows before she came to this place, before she gave her life to Christ, is where? Just Psalm 23. That is the only passage she knows. And she has made up her mind to give her life to Christ as we minister to her, as we encourage her. What happened? Now she can quote anywhere in the Bible. Arábìnrin wa kí o tó débí o jẹ ẹni tí o jẹ ìjọ àgùdà ló ń lọ ẹsẹ bíbélì tí ó sì mọ òun náà ni orin dáfídì orin kẹtàléní ogún nìkan ni ó mọ ṣùgbọ́n nígbà tí o débí agbásọ̀rọ̀ ọlọ́run ó sì fi ayé rẹ̀ fún jésù títí di àkókò yìí kò sí ẹsẹ bíbélì tí kò lè pè láti kà torí pé ẹ̀mí mọ ọlọ́run ó ti fi ayé rẹ̀ fún jésù olúwa fúnra rẹ̀ ló ń darí rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ orúfẹ́ kí ọlọ́run kò sì dáwọ́ lẹ́yìn wọn bẹ̀rẹ̀
bẹ̀rẹ̀ sí ni máa sọkún àti ẹ̀rọwó jẹun àròwó lé oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n bẹ̀rẹ̀ sí ni máa kùn lé lórí. Praise the Lord. Hallelujah. I'm sorry to say this. Ẹ má bínú pé mo sọ eléyìí. But this is factual. Ṣùgbọ́n ó jẹ́ ohun tí mo fẹ́ sọ. Òtítọ́ mo fẹ́ sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n ní irú challenges bẹ́ẹ̀ lọ́kùnrin lóbìnrin tó bá ti wá síbí tó sọ pé why not wait and listen to the word of God and join us in prayer. He will say, mo ṣe ń lọ, mo ṣe kánjú lọ, ibi tí mo fẹ́ dé pọ̀, ó yá yá ilé tó bá fẹ́ fún mi. Mo máa ń sọ fún àwọn tó wà tẹ́lẹ̀ sọ pé mo lè fẹ́ bá yẹn dé. Ṣé ìgbà tẹ́ bá tọrọ rá títí gbogbo ọjọ́ ayé yín, ìgbà tẹ́ bá kú tán mo lè fẹ́ lọ. Give your life to Christ, that something God cannot do. No, wọ́n ní mo kánjú, ibi tí mo fẹ́ lọ pọ̀. Lórúkọ Jésù, iye wa ò ní ra. And unfortunately, the ministers of God this day, I'm sorry to say, they will not tell them the truth. Say, look, you are this, God, you are choosing first. God wants you to. They will say, okay, oh yeah, can I go for one? And you may not have a mother of one. The panic of mother of one. At least, I have to be major. Lots of set of mother of one. Mbola, fair by your day. Then, Niboni, and Kinoporu, Mbola, I'm not fair by day. This is not a charity organization. This is a church of God. God can use anybody. As many as are ready, God is ready to use them. And today, whatever may be your challenge, I can assure you, God, God will make you a weapon of war and a battle axe in the hand. In the name of Jesus. Amen. Kò ní fi ṣe irú ìpèníjà kí ìpèníjà tí ó gbé débi láàárọ̀ yìí mo fẹ́ fi dá lójú pé lónìí Olúwa yóò bá ayé rẹ pàdé yóò ṣiṣẹ́ ní orí òjòrò ohun èlò ńlá ní orúkọ Jésù. That God who lay hands upon this our dear sister to minister that way is just the beginning of greater things to come. That same God we meet with you this morning. Ọlọ́run wa, eléyìí tó dáwọ́lé arábìnrin wa tí ó sì lóní ọ̀nà àrà lónìí, bó tilẹ̀ jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ibi ńlá tí Ọlọ́run mú lọ, Ọlọ́run yìí náà bákan náà yóò dáwọ́lé ọ. Begin to talk to me right now. Bẹ̀rẹ̀ sí máa bá Ọlọ́run yìí sọ̀rọ̀ báyìí. Whatever may be your challenge. Kò ní fi ṣe ohun tó jẹ́ ìpèníjà rẹ. God of heaven. Pé Ọlọ́run ọ̀run. God of miracle. Ọlọ́run ìyanu. God of possibility. Ọlọ́run tó ṣe tẹ́ ọ̀gá God of Abraham. Ọlọ́run Abrahamu. God of Isaac. Ọlọ́run Isaki. God of Jacob. Ọlọ́run Jacobu. God of the Bible. Ọlọ́run Bíbélì. This is my challenge. Ìpèníjà mi rè. Begin to talk to me right now. Bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ìpèníjà rẹ fún Ọlọ́run. And I can assure you that Lord will surprise you right now. Mo dá lójú wípé Ọlọ́run yóò dá ọ lẹ́nu lórí gbogbo rẹ̀. Because he is the same, the Jesus Christ is the same yesterday, today and forevermore. Nítorí pé Jésù Kristì yìí ọ̀kan ni lánàá lónìí àti títí ayérayé. Yes. Bẹ́ẹ̀ni. Talk to him. Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Our God is a good God. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó dára. He's a faithful God. Ó jẹ́ Ọlọ́run olótìtọ́. As long as you have made up your mind to give your life to him. Ẹyin tẹ bá ṣetán láti fi ayé yín fún. Talk to him right now. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. And that same God who surprised our sister will surely surprise you. Ọlọ́run kan náà tí ó ya arábìnrin wa lẹ́nu yóò yà ọ́ lẹ́nu. Even more than that. Yóò yà ọ́ lẹ́nu ju tiẹ̀ lọ. Yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jesu ṣe. Talk to him right now. Bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. He is Jehovah Jireh. Òun ni Ọlọ́run olùpèsè. Yes. Bẹ́ẹ̀ni. He appeared to Abraham say, I am Jehovah Jireh. Òun lẹni tó ń lànà níbi tí ò ti sí ọ̀nà. Oh yes. He is Jehovah Rapha. Òun ni Ọlọ́run alágbára. The Lord that healeth. Ọlọ́run tí wo ni sàn. Yes. That is Jehovah Rapha. Òun ni Jehovah Rapha. Ọlọ́run tí wo ni sàn. He is an all-sufficiency God. Òun ni Ọlọ́run tí ó tọ́ tó ti lè ṣe gbogbo. Oh yes. Orúkàsá. Erékèsè. Orúkàsá. Orúkàsá. Sikusoko Bishidaba. Rapore kasiri kusoko bisida. Ereke puri kasiri kusoko bisida. Thank you, Jesus. Yes, Oshik. Talk to him right now. Ba Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Talk to him right now. Ba Ọlọ́run sọ̀rọ̀ báyìí. As you talk to him. Bí o ṣe ń bá sọ̀rọ̀. Whatever you could not before begin to do right now. Àwọn tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe wá báyìí. And I can assure you. Mo fi ń dá ọ lójú. Something positive will happen in your life. Orin rẹ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ. And you come back to share your testimony. Ó sì padà wá láti wá jẹ́rìí rẹ.
Thank you, Jesus. Yes, Oshé. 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 Whatever you could not go begin to do right now. I want to obey. Shete na riko Oshé wa bayi. Oh yes. Benny. Because he is our healer. Nitori ke o ni oluwosan wa. He is our provider. O ni olupese wa. He is our sufficiency. O ni soto fun wa. He is our all. O ni o gbogbo ni o gbogbo fun wa. He is our all. Oh yes, oh yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Anything you could not begin to do right now. Oh yes, because he is our deliverer. He is our healer. He is the Lord that is. Oh yes, that is. Yo Farafa. Oh, the Lord that heals us. Oh, ni Oluwosanwa. He said, I am the Lord that heals thee. Oh, ni emi ni Olorun re ti o mu larada. He said, I am the Lord that heals thee. Oh, ni emi ni Olorun ti wo ni so. Thank you, Jesus. Yes, Oshé o. In your eyes, in every facet of, in every part of your body. In all part of your body. Ninu gbogbo aye re. In all part of your body. Ninu gbogbo agbara re. Ni gbogbo eya ara re. Ninu gbogbo eya ara re. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Do it very well. Do it very well. Se dada, se dada. Because now is your deliverance. Nitori pe akoko yi gan. Ni isisiyin ni itusile re. Now is your healing. Ni isisiyin ni iwosan re. Yes. He will make you whole right now. He will make you whole right now. He will make you whole. Make you whole right now. He has made you whole right now. He has made you whole right now. He has made you whole right now. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Koreka, koreka, siriko, sobo, sidaba. As you give your life to him as well, he will save your soul right now. And give you power to live above sin. He will give you power over the flesh as well. And you begin to know that God than before. And will always prove himself in your life as all sufficiency God. Even as your healer and as your deliverer. And your provider. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. Amen. Where I am now. Liberty Mawai. God wants to touch some people in this particular group, this particular row. Want to touch some people. Want to touch them in a mighty way. New road to Mawai. What do you do? Oh, no, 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 that's what he's telling me. Oh, Tom, I'm so no, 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 this particular row. New road. New Abanabi to Mawai. Open your eyes. And now, Juyi. Look here. Emma will be. Please don't see me as a magician.
Aida. I don't know the reason why I choose this particular group of people. Emi o mo idi gan ti Olorun fi yan abala ipele ti mo wa yi. Open your eyes. E lo ju yin o. Just look here. E ma wo bi. He wants me to go around them now. O fe ki yi po won bayi. Amen. Amen. Unfortunately, not all of them have faith. O se nla nu pe ki se gbogbo won lo ni igbagbo. We want to run special work on miracle in their midst. O fe se akonse se agbara laarin won. To our missionaries. Ti o si iya lenu wa. Amen. Amen. You know the way of God is a mystery. I myself I can't explain. It's just decide. He just in his you know, God is sovereign. In his sovereignty, he just decide to choose some people in this group to do special work of miracle in their life. And nobody can see this. And he said, I should repeat it again. Only can tell you what I can see. General, how I wish you will pass this simple test. Because the hand of God is upon me. He said he has granted unto me authority of ease to run special work of miracle. Whatever you see me do, just follow suit. Don't doubt. Don't see it as a foolishness or manipulation or magic. Are you ready? Ah.
Amen. Amen. Here is a special anointing. Some people still see it as magic. It's a magical, it's not a magical display. I want to be in work. I shall buy that one. Amen. Amen. I may not utter a single word. Mole ma soro eyo kan soso. I may not utter a single word. Mole ma so nkan kan rara. And yet. Sibe. The Lord will anoint some people right now. Olorun yo fi abi royin awon eyan kan lowo lowo bayi. I just be watching, looking. Ma ko ba wo. Ask him. And you see what God will do. Eh o si ri ma ka lowo e si ri nkan ti Olorun yo se. Amen. Amen. Do you know that God as a God of possibility? Do you know him as God who knows all things and who can do all things? Omnipotent, omniscient, and omnipresent. Anyway. He has delivered many people. Many have received breakthrough, miracles.
ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti gba àlùyọ tí wọ́n sì ti gba ìyanu wọn. Miracle of fruit of the wound has taken place. Ìyanu èso tí inú ti ṣẹlẹ̀. There is somebody that is supposed to go to give back to operation, but the Lord has cancelled it right now. Ẹnìkan wà tó jẹ́ pé iṣẹ́ abẹ ló yẹ kó fi bímọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí Olúwa ti gbẹ́sẹ̀ lé. The Lord has cancelled it. Olúwa ti gbẹ́sẹ̀ lé. There are 3 cases of cancer. Ìpele mẹ́ta àrùn jẹjẹrẹ ló wà. 3 cases of cancer. Ìpele mẹ́ta àwọn ènìyàn tó wà nínú ikú àrùn jẹjẹrẹ ló wà láàrin wa. And the Lord has healed them right now. Ọlọ́run sì ti wò wọ́n sàn lọ́wọ́lọ́wọ́ báyìí. He has healed them completely. Pátápátá Ọlọ́run ti wò wọ́n sàn. He has healed them completely. Pátápátá Olúwa ti wò wọ́n sàn. Then a case of HIV. Ẹnìkan wà ń bí pẹ̀lú àrùn kògbóògùn. The Lord has set the person free now. Ọlọ́run ti tu ẹni yẹn sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. You know that God has touched you in one area or the other. O mọ̀ dájú pé Ọlọ́run ti fọwọ́ kàn ọ́ ní ọ̀nà kan tàbí èkejì. Please, no manipulation. Kó má ṣe sí àyídáyidà rárá. You know it. O mọ̀ ó dá ọ lójú. You are very sure. Wípé ó dá ọ lójú. Just rush to the front. Sáré síwájú. Please, no manipulation. Ó má ṣe sí àyídáyidà rárá. Nobody forces anybody to come forward or to come out. A ò fi pápẹ́ni kẹ́ni láti wá síwájú. No, there is nothing like that. Rárá, kò jọ. It's only those that are very sure, and then when we call them, they are ready to testify. Àwọn tí ó dá lójú tó sì jẹ́ pé nígbà tá bá bí wọ́n léèrè wọ́n ṣetán láti jẹ́rìí sí i. Among these people. Láàrin àwọn èèyàn tó wà níwájú yìí. You to abuse your husband, you to abuse your husband. Lára yín ẹ máa ń bu ọkọ yín lé. All eyes closed. Kí gbogbo ojú kó wà nídìí báyìí. You to abuse your husband. Ó máa ń bu ọkọ rẹ. All eyes closed. Kí gbogbo ojú kó wà nídìí. Please raise up your hand right now. Kírúfẹ́ ni bẹ́ẹ̀ kó nu ọwọ́ rẹ̀ sókè. No, we are not here to embarrass anybody. Àwa ò wá láti dojú sí ẹnikẹ́ni. Don't delay, don't waste our time. Má ṣe fi àkókò wa ṣòfò rárá. Quickly, you to ask your husband, raise up your hand quickly. O mọ̀ pé o máa ń bu ọkọ rẹ lé gbé ọwọ́ rẹ sókè. Put down your hands. Ẹ gbé ọwọ́ yín sílẹ̀. Please, don't do it again. Mo rọ̀ yín, ẹ má ṣe ṣe bẹ́ẹ̀ mọ́ rárá. Please, ma. Please, ẹ jọ̀ọ́ ọmọ mi, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. All of you, please, all of those that are raised up there, please don't do it again. Gbogbo ẹ̀yin tí ẹ gbé ọwọ́ yín sókè yìí, mo rọ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. In the new year. Nínú ọdún tuntun tí a fẹ́ wọ̀ yìí. Many people will lose their husband. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò pàdánù ọkọ wọn. That's what the Lord is saying. Ohun tí Olúwa ń sọ lélẹ̀ yìí. You as a believer. Ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Rather than curse or abuse your husband, what do you do? Pray for him. Dípò tí wàá fi máa ṣépè fún ọkọ rẹ tí wàá fi máa bú máa gbàdúrà fún. And there's a reason for this. Ìdí wà fún eléyìí o. I told you the other, I think it was last Thursday, I said that accident, disaster will be so rampant these days, not only Nigeria alone, globally. And if you are current, what happened? See, the footballers about 81 died on the spot.
the when they were going for a final match in a particular country, 81 of them died on the spot. Gẹ́gẹ́ mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá yìí pé àwọn ìṣẹ̀lẹ̀ aburú yóò máa ṣẹlẹ̀ kì í ṣe ní ọ̀dọ̀ wa nìkan bí kò ṣe ní gbogbo àgbáyé tí ẹ bá mọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ rí pé ìkan lé ní 80 àwọn èèyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n fẹ́ lọ gba eré orí pápá. Apart from the disasters in India, in China, and so many places in you, even in US. Yàtọ̀ sí àwọn ìṣẹ̀lẹ̀ bíbí aburú mìíràn tó ṣẹlẹ̀ ní ìlú India tàbí America ní ọ̀pọ̀lọpọ̀ ibi gbogbo. Which involve many lives. Eléyìí tí ó ní ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àti ó kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. And God says, the Lord is saying that this thing will be so rampant all over the world. Ọlọ́run sọ fún wa wípé àwọn ìṣẹ̀lẹ̀ aburú yìí yóò pọ̀ káàkiri gbogbo àgbáyé. Please give your life to him totally. Jọ̀wọ́ fi ayé rẹ fún Olúwa pátápátá. Because he has promised to do new things in our midst. Torí pé ìlérí tó ṣe ni pé òun ò bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn ohun tuntun tuntun láàrin wa. Don't give chance to the devil. Má ṣe fi àyè gba Sàtánì rárá. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I have done a lot. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀. And I don't want the devil to rob you of the precious thing I've done in your life. Mi ò sì fẹ́ kí èṣù kó rẹ̀ yín jẹ àwọn ohun iyebíye tí mo ti ṣe nínú ayé yín. I've promised to begin to surprise you than before. Mo ti ṣe ìlérí pé èmi ò máa yà yín lẹ́nu ju ti àtẹ̀yìnwá lọ. In all areas. Ní gbogbo ọ̀nà. Today. Lónìí. Oore ka sere ko soko beshi. I've touched the wool of the barrel. Mo ti fọwọ́ kan ilé ọmọ àwọn àgàn. And I will surprise them. Èmi yóò sì yà wọ́n lẹ́nu. Share of food. Bẹ́ẹ̀ lolúwa wí. Peace be unto you. Àlàáfíà ni fún yín. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 In Jesus' name we pray. Amen. Touch me, somebody touch me, somebody touch my soul. When I was praying to my Father, somebody touch my soul. Father, we bless your name today. Because we felt when we were praying that somebody touch us, somebody heal us, somebody deliver us, and we know we believe it must be Jesus. Father, we give you all the honor, adoration this day. Accept our praises in Jesus' name. I pray what we have done today in our lives, in our bodies, in our families, will be permanent in Jesus' name. Amen. Those that are sick of cancer, that he has touched today, I pray those spirit of cancer will be destroyed in Jesus' name. Amen. All those closed wombs that are open for conception, I pray, Lord, devil, Satan, enemy, will not be able to close them again in Jesus' name. Amen. All those healings, deliverances, victory and dominion that we have received today, they will be permanent in our lives in Jesus' name. Amen.
As we go today, we go in the power of our living Jesus. Amen. And today, first day of this last month of this year, 2016, will be remembered. Amen. For good in our lives in Jesus' name. Amen. I say today we go into our record as a day of our victory and dominion in Jesus' name. Amen. Father, we thank you. As we go, your presence will go with us. Amen. And your name will continue to be glorified in our lives. Amen. Father, I thank you today. Because I know you have answered us. In Jesus' name, I pray. Amen. Praise the Lord. Hallelujah. Clap for Jesus. Patewa for Jesus.